ìyàwó bàbá wọn ó dẹlẹ́sìn Nasara lẹ́yìn ikú bàbá wọn àtòun àtàwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kí bàbá lẹ́yìn tí bàbá kú kó tó di pa àwọn pín ogún bàbá. ẹ dákun ṣé ìyàwó yìí àtàwọn ọmọ rẹ̀ wọ́n ń bẹnu ẹni tó lẹ́tọ̀ọ́ sáti jogún lábẹ́ òfin ṣẹ̀ríà? òfin ṣẹ̀ríà sọ fún wa pé ìntàfi mọ̀ pé yẹn lẹ́tọ̀ọ́ sáti jogún ẹni tó kú òun náà ní ká wo ipò wo lẹni tó fẹ́ jogún wà nígbà tẹni tó kú kú. bàbá yín kú ó hàn nínú béèrè yín pé mùsùlùmá níyàwó bàbá yín yìí, mùsùlùmí làwọn ọmọ ìyàwó bàbá yín yìí nígbà tí bàbá yín fi kú. a jẹ́ pé wọ́n lẹ́tọ̀ọ́ sí kí wọ́n jogún. torí kí láwò ipò wo lẹni tó fẹ́ jogún wà nígbà tẹ́ni tó kú tá a fẹ́ jogún rẹ̀ kú. wọ́n wà ní mùsùlùmí wọ́n sì jọ ọmọlúàbí kìí sì sàwọn wọn pa bàbá. a jẹ́ pé wọ́n lẹ́tọ̀ọ́ sí kí wọ́n jogún. ṣùgbọ́n kó tó di pa pọ́ngún àwọn ti di káfìrì. òfin ṣẹ̀ríà sọ pé ìdájọ́ àwọn ni ìdájọ́ al-murtad, ẹni tó fi ẹ̀sìn islam sílẹ̀ tó lòun ò ṣe má lẹ́yìn ìgbà tó ti jẹ́ mùsùlùmí. ó ti lẹ́tọ̀ọ́ sógún yùn ṣùgbọ́n ti di murtad tó fi islam sílẹ̀. ìdájọ́ ogún yùn òun náà ní ìdájọ́ owó al-murtad. al-murtad tó fi islam sílẹ̀ òfin ṣẹ̀ríà sọ pé owó rẹ̀ ó ti di nǹkan tí ó jẹ́ mawquf tí wọ́n dá dúró tí wọ́n ní jẹ́ kó láǹfààní àti nàmá. torí rẹ̀ ogún yìí ayọ̀ tiẹ̀ sọ́tọ̀, ayọ̀ tìyá yìí sọ́tọ̀, ayọ̀ tàwọn ọmọ rẹ̀ sọ́tọ̀, yó wá jẹ́ mawqufa á dá dúró. a máa fi sun ṣé wọ́n padà sí islam àbí wọn ò ní padà sí islam. ọ̀rọ̀ méjì ló wà wà. ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ tí wọ́n bá padà sí islam á fún wọn lógún wa, òun lọ̀rọ̀ tó lágbára jù. ọ̀rọ̀ kejì ó ní wọn ò bá padà sí islam àní fún wa. eléyìí le díẹ̀. torí ẹ̀ tí wọ́n bá padà sí islam á fún wa. tí wọ́n bá padà sí islam owó yẹn padà sí baitu malil muslimin, yóò di tàwọn mùsùlùmí lápapọ̀. eléyìí ń jẹ́ bó ṣe jẹ́. akramakumullah ẹ̀rí pọ́rọ̀ ẹlẹ́ẹ̀kejì tó láàní fún wọn. wọ́n padà sí islam, wọ́n padà sí islam. òun lè amóhùnlọ́ dáa jù láti ṣèbáwí. sẹ́wọ̀n kí táwọn náà bá gbọ́ pé tá a bá padà sí islam ó fún wa, wọ́n lè dàbí ọgbọ́n kí wọ́n padà lónìí ọ̀túnlá kí wọ́n láwọn ò ṣe islam mọ́. wọ́n ti gbowó tí wọ́n fẹ́ gbà sá, wọ́n á padà pé a lò fún yín ni ẹ rò pé ẹ gbọ́n. so àmẹ́lẹ́ yìí ẹ padà àní fún yín. bàbá padà ajẹ́pọ̀ padà lillah, kìí ṣe lil mal. eléyìí ń jẹ́ báwọn. àmọ́ alákọ̀ọ́kọ́ òun ni a máa fi ṣe fatiwa pa fún wa tí wọ́n bá ti padà sí islam á fún wa.